ẹ̀yin èèyàn, Ìyábọ̀ Òjó mà ti sọ̀rọ̀ sókè nípa ìròyìn òfegè tí wọ́n gbé pé ọlọ́pàá mú òun nílùú Àbújá o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wo ìkànnì tá a ti ń gbé yín débẹ̀ tá a ti ń ja yín tán. Ẹ ṣe wá láǹfààní, ẹ ṣí ẹ̀ kẹ́ ẹ láìkì póòstì wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ kọ́mẹ̀ǹt. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí Ìyábọ̀ Òjó sọ nípa ìròyìn tí wọ́n gbé tó ń jà lórí ayélujára káàkiri wípé ọlọ́pàá mú òun nílùú Àbújá o. Ó ní ìròyìn tí wọ́n sọ yìí wípé òun ò mọ̀ ń pa ẹ̀ o, pé ọlọ́pàá ò mú òun o, wípé àwọn ẹni ibi tí wọ́n ń gbé ìròyìn tí ò tọ́ lórí òun. Ó ní kí wọ́n ṣọ́ra o. Tó sì sọ wípé ẹni tí ò jẹ gbì ò lè kú gbì o. Àwọn kan á sì máa wípé nítorí aáwọ̀ tó ń bẹ láàrin òun àti ọmọkùnrin ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn ìyẹn VDM tí orúkọ rẹ̀ ń jẹ́ Martins Otiseh, wípé òun ló ṣokùnfà gbígbé òun o. Ó ní rárá o, ó ní kò rí bẹ́ẹ̀ o. Tó sì sọ wípé kò sí ohun kankan tí ó ń bẹ láàrin àwọn tó máa mú ìjà àbí tó máa mú gbígbé wá o, wípé kí wọ́n lè gbé ìròyìn tí ò tọ́ o. Bákan náà ni a rí ibi tí òṣèrébìnrin Tóyìn Abraham tó ti ń bá sọ̀rọ̀ lórí ayélujára lórí fídíò kan tí wọ́n jọ ń sọ̀rọ̀ wípé òun máa wá kí arẹwà obìnrin Ìyábọ̀ Òjó yìí ní ilé rẹ̀ tí ó ń gbé ní Banana Island tó ṣẹ̀ṣẹ̀ kọ́, tí Ìyábọ̀ Òjó sì ń wí fún wípé kó má gbé òun síta o, wípé kó jọ o. Bákan náà ni Ìyábọ̀ Òjó sọ wípé ohun tí àwọn ẹni ibi yìí ń ṣe kò tọ́ o. Wọ́n ń dá ìpayà sí àwọn olólùfẹ́ òun. Táwọn kan sì bẹ̀rẹ̀ sí ní máa pe òun lórí aago wípé ṣé lóòótọ́ ni pé wọ́n gbé òun. Tóun sì sọ fún wọn wípé kí wọ́n má gba ìròyìn òfegè náà gbọ́ o, pé kò sí ohun tó ṣe òun wà dáadáa o, pé kí wọ́n má gba ìròyìn náà gbọ́. Wípé ohun tó bá ṣẹlẹ̀ òun fúnra òun á mú ìròyìn jáde fúnra òun, wípé kí wọ́n má gba ìròyìn kankan gbọ́. Bẹ́ẹ̀ ni Ìyábọ̀ Òjó ṣe ìkìlọ̀ fún àwọn oníròyìn ìgànfẹ́ wípé kí wọ́n ṣọ́ra o, wípé gbogbo àwọn ìròyìn tí wọ́n ń gbé nípa òun tí kò tọ́, wípé kí wọ́n ṣọ́ra o. Tó sì bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè wípé kí wọ́n má gbé ìròyìn tí ò tọ́ lórí òun o. Kò sí ohun kankan tó ṣe òun o. Ọlọ́pàá ò mú òun nílùú Àbújá o. Kò sí ohun kankan tó ṣẹlẹ̀ o. Tí ó sì sọ wípé ẹnikẹ́ni tó bá gbé ìròyìn tí ò tọ́ lórí òun ò fi ọwọ́ òfin mú irú ẹni bẹ́ẹ̀. Tí ó sì sọ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé kí wọ́n lọ fọkàn balẹ̀ o. Kò sóhun tó máa ṣọmọ lọ́rùn. Èyí lohun tí Ìyábọ̀ Òjó sọ. Ẹ má wá gbàgbé o láti follow wa, kẹ́ ẹ like ẹ̀. Don't forget to follow tàbí subscribe. Ire o.